ẹ dákun ibo nìrìn àjò wa kàn báyìí. Àlàní Ìjẹ̀bú-Jẹsà là ń lọ o. ẹ fún mi lójú ọjọ́ ẹni rẹ ní ìṣòro. ẹ já kí. ọmọ kọ́mọláfẹ́ Bámidélé èyí tún ti lé lọ́dún. òótọ́ ló pa Àlàní. ìdérí ayé Wilma ó kú oríire. Happy birthday, bàbá ìtẹ́ olúwa ló lọ́jọ́ ìbí. rọ́pọ́tọ́ bí ọkà àbọ̀nù wíwé bí ẹ̀là ilẹ̀. ee àkíkà. adúmáadé èyí ń kọ́ná. ó ń bẹ́ lè. bàbá rẹ lolúwa síráǹdì òdìdé ìwọlé mi ké sí. bàbá dáadáa ni. ẹ̀rín gbé mi níyì bàbá ọmọ tó dára bí èyí. ọlọ́jọ́ ìbí ló ń kí. o ti sọdún èyí náà lọ́lá olúwa kó o tún sẹ̀mí. àmín àmín. afẹ́fẹ́ rẹ ò ní fẹ́ kó pàdé ìnira, àṣẹ o. ìjì rẹ ò ní jà kó wá wàhálà. ohun gbogbo tó o bá dáwọ́lé ire ni kó máa jásí fún ọ. o ti sọdún èyí náà kó o tún sẹ̀mí nínú ọlá ńlá. ẹ̀yin o. nínú àkókò tó rere gbogbo ni ojokun rẹ̀ kó padà ìkórí. ọmọ aráyé ò ní paná fàájì tiẹ̀ kó o pálọ kẹ́ni kẹ́sẹ̀ kó o dàgbà bí ara òwúrọ̀. àmín. ọdún òní dẹ́kọ́lọ́dún mọ́mọ́dún ẹ̀ lọ́dún. òótọ́ ló pa Àlàní. ọmọ dára tán ọmọ dọ́gba délẹ̀ kò kù síbì kan. Bẹ́ẹ̀ni. olówó sábì ọ̀sẹ̀ kó o pẹ́ láyé. alóńlájé ńlẹ̀ bùjẹ́bùdànù tó nífẹ̀ẹ́ yàn dọ́gàn. àkíkà. ìfẹ́ ń bẹ lọ́kọ̀ ọmọkọ́mọ lábẹ́ tí ò kéré. Bẹ́ẹ̀ni. àṣefónílé kò kéré ẹni ń lọ ní Kò sẹ́ni ìyàbẹ̀hún tí ò ṣe àtọmọ fún. àtìyàwó ẹ̀ ló fẹ́ dénú. Ẹ̀yin. olóríire bàbá ọmọ àṣetòròǹdò bí abo tòmátì. ó ṣeun Àlàní. ilé bàbá rẹ gangan lọ̀kánkán lé. já lọ rèé kí tiraka já lọ rèé kí. jẹ̀bú ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. ìjẹ̀bú níṣẹ́lẹ̀ bàbá wọ mo kí ọ ọmọ wọn níjẹ̀bú ègbòrò. ọmọ awúre pàṣẹ bá Àwọn Ìjẹ̀ṣà lọ. ìjẹ̀bú ègbòrò ńlẹ́ mo bọ́ ọdún pẹ́. Bẹ́ẹ̀ni. ọmọ awúre là ọmọ awúre pàṣẹ bá nulẹ̀ bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọmọ ọlọ́jà kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Àkíkà. àjèjì tó bá wọ gbòòrò ńlẹ̀ bàbá yín irú wọn Irú mọ́ wọn dẹ́dẹ́ dẹ́dẹ́ bọ́ra bọ́ra. ni. òkú ìjẹ̀bú ìsunlẹ̀ẹ́lẹ̀ Ẹ̀yin. bí wọ́n kú lọ́mọdé rẹ̀kẹ̀tẹ̀ ni wọ́n sọ Rẹ̀kẹ̀tẹ̀ kọ́ ni wọ́n wọn ṣe kó sí ọmọ wọn. èkòrò kan múdà ilẹ̀ ọmọ olúlé owó Àkíkà. mo kí ọ ọmọ èkúté yàn án náà ọmọ arígbìrín owó sọ́bìbẹ̀ nílé Òótọ́ ni. bàbá wọ Àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. ìjẹ́bùlẹ̀ ọmọ awúre pàṣẹbanu ọwọ́ ìdáhùn ṣe kí Ìjẹ̀bú-Jẹsà mọ́mọ́ Láyé, láyé. òkèké laṣọ ọ̀gbájọ ẹ̀lágbọ̀rọ̀ tí omi lásán àwọn Ìjẹ̀ṣà. òkè ẹ̀fọn bàbá yín kù lọ́jọ́ tẹ̀ wálé mọ́ Bẹ́ẹ̀ni. ó yá yára ilé ọmọ yẹn lókun ọmọ agbódò koro ní mọ́yìn díẹ̀díẹ̀ lóbì bá wọn rọ̀ lókìtì ọ̀gbìn àkíkà. ayáre tó o fẹ́ sílé Bẹ́ẹ̀ni. Wilma gangan ló fò sí mi létè lónìí sọ́dọ̀ Ìyá dáadáa, ìyá rí àwọn ó ní ọmọ. olólùfẹ́ mi máa ń dàlẹ́ kó o pẹ́ láyé kó o dàgbà bí ara àmín òwúrọ̀ o. ayin o Adégbóyèga Àlàní ilé yakọ̀. Àlàní akéwì lèmi jẹ́ ilé wa gangan ni bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.